ó tọ́pẹ́ o tẹ̀yìn mà tọ́pẹ́ o tọ́pẹ́ ẹ wà láyé o ẹ ń bẹ láyé ara yín Àlàbí Àbíkẹ́ ó tọ́pẹ́ o tọ́pẹ́ ẹ wà láyé o ẹ ń bẹ láyé ara yín ọkọ yín balẹ̀ dẹ́dẹ́ ó tọ́pẹ́ o tọ́pẹ́. wọ́n ránṣẹ́ wá pè mí wọ́n ránṣẹ́ wá pè mí pọ́ni lọ́jọ́ ìbí Àlàbí àti Àbíkẹ́ àṣẹ ìṣàmọ́dún alálàbí ìgbà ọdún kan ni àṣẹ ìṣàmọ́dún Àlàbíkẹ́ ìgbà ọdún kan ni àṣẹ ìṣàmọ́dún alálàbí ìgbà ọdún kan ni àṣẹ ìṣàmọ́dún Àlàbíkẹ́ ìgbà ọdún kan ni. afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun ẹ̀fúùfù lẹ́lẹ́ máa gbóhùn mi rọ̀ṣà torí ta ni mo ṣe ń ṣeré yìí náà mo dé sóyè Àbíkẹ́ mo yọ sóyè Àlàbí ibi tẹ́wà ẹ máa gbọ́ ọmọ Olúwa Ṣẹ́gun Aládé ẹgbẹ́ra lẹ̀ ẹ́ dìde ọmọ yín lọ́lá Ọlábí sí ọlọ́dún ìnímọ̀dún ẹ̀ lọ́dún oyin sọdún tẹ̀ nínú afárá àgbáyún ṣe tiẹ̀ léṣo bí kéṣe ṣe tiẹ̀ lákùrọ̀ Àlàbí Àbíkẹ́ ṣe tiẹ̀ láàrin wa bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè ọba la bá yín dúpẹ́ fún kábíyèsí ọba lónìí lọ́la ọba tó ní kó wá gbogbo wa àbùkù nìkan yan Ọlọ́run níjẹ́ kú ní kékeré àyẹ̀wò mi àyẹ̀yí Jésù ẹbẹ̀ ẹni ń pẹ́ ìgbà ayé tí wọ́n dùn yọ Ọlọ́run níjẹ́ kú máwọn ẹni tó bí yín lójú ẹ̀yin tẹ́sẹ̀ tọdún ní lẹ́sẹ̀ tẹ̀mí sí ẹni tó bá ní ẹkú ní aṣáájú yín kú ọ̀rọ̀ bí ẹkú kan èèwọ̀n àwòkọ́ owó ní labalábá fi ń jáde wọgbó lọ lágbára orí ìyá ẹ̀yìn lágbára Ọlọ́run ọba bí bá rẹ lé àwọn bàbá tẹ̀yìn Àlàbí Àbíkẹ́ ẹ̀yin lọ́mọ rọ́wọ́ lùkọ́sù lọ́jà ọmọ Ayétọ́lá lágídí dọ́wọ́ ní ọmọ onígangan ẹrú ìlú kọ́ onílù ní bàbá tẹ̀yìn Àlàbí Àbíkẹ́ onílù ní ó jèrè àyàn àfijọ́ nígbàmù eléyìí tí dàbà ń túrì sí gángan létí ọmọ èèyàn ló gbùdú ọbẹ̀ ní láfíàjì ẹja ní kútú ìjì ó ṣe fìlù pè mí bó o bá fìlù pè mí wọ́n lọ sòfófó rẹ̀ máa sòfófó nílùú máa sòfófó níjó ilé ọmọ tá a pa tó ní ìgúnnú olúro rẹ̀ ọmọ àfàárọ̀ dáná kúlíkúlí ìjọ ọmọ gbọ́ tí wọ́n nílé tápà ń jó mo sáré mo fẹ́ ẹ kú àmọ́ ká mo fẹ́ gbọ́dọ̀ ọ̀yà lọ Olúbísí torí aṣọ kan Olúbísí torí dídí lẹ́kẹ̀ẹ́kọ́ ìgbọ̀nù mi torí ìsásùn ẹja ni ọmọ sílò dà ló gbàgàn jìgàn tẹ̀gbà mọ́rù gbọ́dọ̀ wẹ̀yìn ìgbà tí ń gbọ́dọ̀ wẹ̀ ègún láàlú kílẹ̀ gbẹ̀rẹ̀ ìka ń lórí sí bẹ́ẹ̀ lọ́kọ́ rírí bàbá rẹ̀ sàwọ́ àwọn gàtún níyìn ọmọ oníbú ẹja
ṣẹbọ kódò má lè gbẹ ìkòrò ń ṣẹbọ kódò má fà àti sin àti kòrò.